gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó. Mo wò rere ayé, mo ṣàkíyèsí àwọn kankan tó ń ṣẹlẹ̀ pàápàá lórí àwọn ọmọge ìsìn. A rí àwọn single woman of 1, of 2, of 3. Kí ló dé? Kí ló fà á? Ìyàwó tí ó ń fi owó àlè tọ́jú ọkọ ṣé kìí ṣe làlúrí? Ọkọ tó délé tó bóúnjẹ ńlé tó jẹun tí ò béèrè ibi tí ìyàwó ti rówó. Ó délé, dádì mọ́mì tí wàá sanwó skul wa kò béèrè ibi tí màmá ti rówó. Ìjẹ́rú ọkọ yìí lè ní àṣẹ lórí ìyàwó. Kí ló wá ṣẹlẹ̀ lọ́jọ́ tí gbẹ̀gẹ́dẹ́ gbiná tí ọkọ káyàwó rẹ̀ mọ́bi tí ọkọ ká mọ́? Ẹ̀yin náà gbọ́n tó sọ. Ní kí mo wá ṣe lóòótọ́ ọ̀dà sífù ló gbé mi wá o. Sífù èwo? Sífù aláṣìírí mi kan náà. Sífù aláṣìírí rẹ̀. Ẹ ti bá débẹ̀ o, ẹ ti bá láyé lásìkò àbí. A ti ń bára wa lásìkò. Ẹ̀dùn bóò gẹ́gẹ́ ni mo sọ fún yín pé sífù ṣe jẹ́ sí mi. Adébájọ sọ ni pé aláàánú wa ni ó máa hẹ́pù wa. Aláàánú wa tí ó máa hẹ́pù wa. Bẹ́ẹ̀ni náà. Owó ilé wa láti bí ọdún 4 ta ní san. Ìyẹn ò ní túmọ̀ jáde, ó ṣe fọ́nà ni tó bá lè ṣoore ó máa lóore gbà, ìyẹn ò máa sọ yẹn. Ìṣèfọ́nà èèyàn sanwó ilé wa láti bí ọdún 4. Àwọn ọmọ wa tí lọ sùkúù ta ní sanwó sùkúù wọn. Àwọn tó náà ló san. Òun náà ní í san. Gbogbo yẹn má máa padà sí i. Ẹ̀yin náà wà jáde ẹ ṣe bọ̀ níta ẹ ra sọ́run àròjẹ ni ta ní í ṣe. Ọlọ́run náà ni Ọlọ́run sí wa. Ọlọ́run tún wọn sí wa náà ni. Wọ́n máa ń ṣerú ẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ní ẹ̀sọ́ pé ẹ fẹ́ ra lẹ̀kan wọ́n fún yín lówó ẹ fi rà bẹ́ẹ̀ rà. Sọ́tún sọ fún ọ ni. Wọ́n sọ fún mi. Ẹgbẹ́ gbogbo orin tí sífù wà ń ṣe o ibo lẹ́nu pé wọ́n ti ń gbà. Ìmúlò kan Ọlọ́run sí wa ni pé Ọlọ́run máa ń yàn sí. Ọlọ́run sì nígbà ẹ̀kọ́ mọ àmùdójèrè ni àmùdójèrè ló bí sífù abẹ́gbẹ́ kó lè sàlámì ló ti wá ẹ wo ara mi ni sífù ti ń gbà ọkùnrin tó bá ti jẹ́ ọ̀lẹ tí ò lè ṣiṣẹ́ tó jẹ́ pé aláàánú àwọn obìnrin ni òun ọmọ jókòó lé tí ọmọ ní kó mọ fáwọn lówó tí ò ní mọ ibi tí ìyàwó ti ń mówó oúnjẹ wá nǹkan ń jẹun ìyàwó ṣe bẹ̀ ọmọ ibi tó ti lówó ọkàn ń jẹ ẹ níṣẹ́ ẹ̀ lábọ̀ bó ti kọ̀ǹdọ̀ ẹ lọ́mọ ṣe aláàánú yín ara tèmi ní ti ń gbà ó. Sífù ń bọ́ lásìkò. Ẹ tí ì gbọ́ nǹkan. Ayé sífù ni ta. Ayé wo ẹjọ́ wọ́n fúnra yín lépè. Kí ni ìtumọ̀ yẹn sẹ́yìn tí ó fi lọ ṣe é? Ẹni sùúrù wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó wá lẹ́fẹ̀ẹ́ sí foundation lé. Èmi lẹ́gbẹ́ òrùka tó rò fún ẹ gan-an. Ṣé ẹ sọ àbẹ́ sọ? Fìyẹn lẹ́jà. Ṣé bí mo ṣe dúró yìí? Bí mo ṣe dúró yìí? Afẹ́ǹjì lẹ̀ ń wò yìí. Tíìbù ti ba tèmi jẹ́. Mọ̀mọ́ sọ bá mọ́tà. Wíwá rẹ̀ ni wọ́n ṣe fún mi látàárọ̀. Ṣé wọ́n kọ́kọ́ dẹ̀ mí mọ́ gidi báyìí? Mọ̀mọ́ ọkọ̀ yóò fẹ́ mi mọ́ àwọn ẹ̀jẹ̀ bá lọ pé ó rẹ ní sí àwọn pé ó ti mọ́. Tíìbù ti ba ní ọ̀la jẹ́. Ṣé ní foundation tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe tẹ́ sọ fún wọn? Wọ́n ti sọ pé ọ̀sẹ̀ méjì làwọn fi wọn gbà lára. Èmi ò fẹ́ bẹ́ẹ̀ o. Tẹ wọ́n mọ̀ pé ẹ̀fẹ̀ bẹ́ẹ̀ torí kò tẹ̀mí náà. Èmi ò fẹ́ bẹ́ẹ̀ o. Ìtẹ́wà ṣe ní ìsinmi pé ẹbọ gbòòrò ẹ̀wà ìṣe lọ. Bó ṣe kọ̀ ǹdọ́. Ẹgbẹ́ kí ni òwáṣẹ́ mi ò rí nìyà ọdún àpárá mi? Ẹ̀rí ni. Mo ò rí nìyà o. Nínú kọ́ńtì ní ìbá kíjí fún ọmọ ilẹ̀ ní mọ́gìrì wọ́n mọ̀ ìyá bíbó ṣe. Tàbí kí n sọ fún síbù pé àṣẹ mọ́ wọ́n sì mọ́ fún wa lówó mọ́. Mo máa rò yẹn o. Ẹ mọ̀ rò. Bó ṣe lè mọ irú ọ̀rọ̀ náà sọ náà. Ẹ mọ̀ rò. Ṣé ọ̀lẹ́ ọkùnrin gbogbo ọkùnrin tó bá ti jẹ́ ọ̀lẹ bí wọ́n sì mọ̀ ṣe fún ìyàwó rẹ̀ nu. Ẹ jẹ́ ìlọrin ìfara. Àní máa kàn ṣe sẹ́ ìwọ náà ní sùúrù. Ẹ jẹ́ àwọn ọlọ́kùn wọn tó change mind wọn. Tó bó ṣe rí náà nù ẹ̀yin tẹ́ ẹ̀ mẹ́nu lé ẹ bá mi ṣèdájọ́ lórí eléyìí. Ṣé ọkọ ló lẹ̀bi ni tàbí ìyàwó? Ṣé ọkọ ló lẹ̀bi ni tàbí ìyàwó? Òméjì báyìí lọ lórí ètò ti tèmi títà tó láfàá àpàdé ní ọjọ́ mẹ́jọ. Èmi tí ń tòótọ́ ààrẹ SP Bákàrè ló sọ fún wa pé ẹṣin láàmú ẹ̀gbọ́sáwo ó dìgbà.